ohun rere ni láti máa yin orúkọ rẹ bàbá o, láti máa fìyìn fọ́lọ́run ọ̀gá ògo. Ọlọ́run a dúpẹ́. Oh Lord, we thank thee. Ní ìrọ̀lẹ́ yìí. This evening. Torí pé because ó fi fún wa lẹ́ẹ̀kan sí lọ́dún yìí. He gave us once again this year. Látò ti lè gbé ohùn sókè láti ké pè ọ́ fún àánú bá a ṣe máa ń ṣe lọ́dọọdún. To raise up our voice to call unto you for mercy as we normally do annually. Àsìkò yìí jẹ́ àsìkò tó jẹ́ pé ohun tí ó ń pè fún, táyé wa ń pè fún, torílẹ̀-èdè wa ń pè fún, tí gbogbo ayé ń pè fún gan ni kí ìwọ Ọlọ́run kó síjú wolẹ̀ kó sì ṣàánú. This particular time calls for you, Almighty God, to behold humanities and show mercy. Mo mọ̀ pé púpọ̀ ibi ni wọ́n ti ń gbàdúrà. I know many places they have prayed, tí wọ́n ń ṣìpẹ̀, that they supplicate, tí wọ́n sì ń bẹ̀bẹ̀ wájú wọ Jehovah pé and interceding before you, the Almighty God, kó that tún ṣàánú fún ayé lẹ́ẹ̀kan you sí. show mercy once more unto the earth. Àwa náà tún dúró lórúkọ Jésù ọmọ rẹ. We stand in the name of Jesus, your Son. Gbogbo àwọn tí ó máa wò wá, As men that watch us, àwọn tí ó gbọ́ wá, those that listen to us, orílẹ̀-èdè wa, in our nation, ìjọ rẹ láyé, your church on earth, àti gbogbo ayé lápapọ̀. all over the world. Ní orúkọ ńlá Jésù. In the mighty name of Jesus, Ọlọ́run ẹ ṣàánú fún wa o. Lord, have mercy on us. Bíbélì sọ fún wa nípa àánú ni pé What the Bible told us about mercy is this. ó máa ń ṣògo ni It's rejoice lórí ìdájọ́. over judgment. Ohun tí à ń là kọjá lọ́wọ́lọ́wọ́ ní gbogbo ayé What we are passing through presently in all over the earth bí ìdájọ́ ló ṣe rí. is like judgment. Jẹ́ kánú rẹ kó ṣògo lórí Cause ẹ̀. your mercy to rejoice over it, Lord. Gbogbo àwọn tí ó ní àǹfààní àti gbọ́ wa, As mercy that were opportune to listen to us, tí wọ́n wà ní ìpèníjà kan that are in one challenge or the other, tàbó míì, or the other, ẹ lu ọ̀rọ̀ yín use your word látẹnu wa from our mouth láti fi dá wọn nídè, to deliver them, láti fi bá wọn pàdé. to encounter them. Ẹ jẹ́ ká rẹ́ni tí ó ní ìbápàdé ìgbàlà. Cause us to have so many people that will have encounter of Ẹ jẹ́ ká salvation, rẹ́ni tí ó ní ìbápàdé ìtúsílẹ̀. encounter of deliverance, Ẹ jẹ́ ká rẹ́ni tí ó ní ìbápàdé ìdáǹdè tòótọ́. encounter of true deliverance. Ẹ jẹ́ ká rẹ́ni tí Ọlọ́run ó ṣàánú fún tó sì bùkún fún. Those that you show mercy on, that you glorify your name. Olúwa wa. Jesus our Lord. Peter ti fẹ́ mú ọ̀rọ̀ wa ní ọdún yìí, òun náà ní ìwé onísáàmù orí kẹrin. Our message, our theme shall be found in the book of Psalm 4. La fẹ́ ka ẹsẹ̀ kínní ẹ̀. We want to read verse 1. Ohun tí a pe àkórí iṣẹ́ ìránṣẹ́ wa tá ò ṣe láàrin ọjọ́ méje wa, a pè ní àánú àti àdúrà. The theme of our message for 7 days is mercy and prayer. Ẹ jẹ́ ká ìwé onísáàmù orí kẹrin. Let's read the book of Psalm chapter 4, Ẹ jẹ́ kẹsẹ̀ kínní ẹ̀. verse 1. Yes. mi Huh? gbọ́ ohùn mi nígbà tí mo bá ń pè ọlọ́run òdodo mi ìwọ ni ó dá mi ní ìdè nínú ìpọ́njú ṣe ojú rere fún mi kí o sì gbọ́ àdúrà mi. So ojú rere ló pé tó bá jẹ́ pé ní òyìnbó la kà èyí tó pè lójú rere bẹ́ẹ̀ sọ pé ṣàánú fún mi In the kó o sì English, gbọ́ àdúrà mi. in the English version, we have mercy upon me and hear my prayer. Tó wà nù òyìnbó nìyẹn. That's what we have in the English version. Ojú rere Mercy, nínú àánú ló ti ń jáde. favor comes from mercy. Ṣùgbọ́n etí àánú gan onímùgbàgbọ́ jẹ́ ìpìlẹ̀. But mercy is what I believe that is the foundation. Ẹni tó bá ń rí àánú gbà, He that obtains mercy òun náà ló máa ń bá ojú rere pàdé. is the one that will encounter favor. Ṣùgbọ́n ibi tá a wà yẹn ló ní ṣàánú fún mi kó o sì gbọ́ àdúrà mi. In this text, it says, have mercy upon me and hear my prayer. Bí a ṣe wà nínú ìpàdé wa ní ọdún yìí, As we are in our program this year, tí a sì pe àkórí ìpàdé yìí ní ọ̀sẹ̀ àánú, and the theme is Week of Mercy. tá a sì ti gba ọ̀pọ̀lọpọ̀ àdúrà lórí ẹ̀. And we have prayed so many prayers on the program. Tá a sì mọ̀ pé Ọlọ́run tá à ń sìn, And we Ọlọ́run know tó the ń Lord gbọ́ that we àdúrà ni. serve is a God that answers prayer. Mọ̀ pé a ó ní ẹnìkan I know we will have someone tàbí ẹbí kan or a family tí ó wà lọ́kàn Ọlọ́run, that will be the heart of God, tí ó gbóhùn wa, that will hear our prayer, tọ́lọ́run ó dẹ̀ ṣàánú fún. and will show mercy on. Mo dẹ̀ ń sọ fún wọn tó ń gbọ́ mi pé I'm emphasizing you to my listener. ìwọ àtẹ̀bí ẹni Ọlọ́run ó jẹ́ ó jẹ́. Yourself and your family will be the one. Bí a ṣe wà nínú prógrámù yìí, As we are in this program,
a rí àwọn kan tó jẹ́ pé Ọlọ́run ó ti pinnu pé nínú ìgbéka nínú ètò òun àti àkókò tóun ti yàn. We will see some people that God in his mercy and in his program and his chosen time. Pé nírú àkókò ọ̀sẹ̀ àánú eléyìí ni òun fẹ́ gbọ́ igbe àtàdúrà tiẹ̀. This year week of mercy program, he wants to hear their cry and their prayers. Irú ìwọ bẹ́ẹ̀. You such people. Tàbí irú ẹ̀yin bẹ́ẹ̀. Or you such people. Tí Ọlọ́run ti pinnu wípé. That the Lord has ordained that. Nínú ọ̀sẹ̀ àánú tọdún èlò ti fẹ́ gbọ́ igbe àtàdúrà rẹ. That in this year week of mercy, you want to listen to your cry or prayer. Ọ̀tá ò ní já olólè rẹ̀. Enemy will not rob you of it. Bó ṣe wà lọ́kàn Ọlọ́run yẹn gan fún ọ. As it is in the heart of God for you. Pé ọdún èlò ń yàn fún ọ. That this is your appointed year. Fún ìdáǹdè rẹ. For your deliverance. Fún ìwòsàn rẹ. For your healings. Tó jẹ́ pé lẹ́yìn àdúrà yìí Ọlọ́run ó ṣí ọ nínú. That at the end of this program the Lord will open your womb. Ọlọ́run ó ṣí ilẹ̀kùn tuntun fún ọ. The Lord will open a new door unto you. Tó ti pinnu pé. That he has proposed that. Ó wà lára àwọn tó ń fẹ́ ṣàánú fún lọ́dún yìí. You are part of those he will show mercy unto this year. Bí ọ̀tá rẹ fẹ́. If your enemy like it. Bí ọ̀tá rẹ kọ̀. Or not. Béèyàn fẹ́ béèyàn kọ̀. Man like it or not. Bí Olúwa ti wà. As the Lord liveth. Tí agbára rẹ kò yí padà. That his power changeth not. Irú èèwọ̀ èèyàn bẹ́ẹ̀. You such people. Wàhálà àánú gbà lábẹ́ ìpàdé. You will obtain mercy under this program. Bàbá ìbò wo ohun tí à ń pè láàánú gbà mí. I consider what we call mercy at times. Mo rí pé. I see that. Púpọ̀ ènìyàn ló máa ń béèrè fún àánú. Many people ask for mercy. Èèyàn máa ń pọ̀ ńgbà mí. We will see crowd at times. Tí ó béèrè tí ó máa bẹ̀bẹ̀ fún àánú. That will be pleading and asking for mercy. Nígbà mi a máa ń gbé program kalẹ̀. At times we stage a program. Nígbà tí ìjọsìn wa àti gba máa ń kójọpọ̀. Where we still gather together in the fellowship. Ó lè jẹ́ ìsọjí. Maybe a revival. Ó lè jẹ́ ìsọjí abẹ́ ilé. Maybe in-house revival. Ó lè jẹ́ ìgbékalẹ̀ program kan tá a kalẹ̀ gbékalẹ̀ wípé. Maybe a program that will just program that. Láti fi gbàdúrà. To pray. Àbí láti fi ṣèsọjí. Or to have a revival. Olúkálùkù wà pẹ̀lú oríṣiríṣi ìṣòro síbẹ̀. That individual will attend with their problems. Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run bá fẹ́ ṣàánú gbà mí. But while God is about to show mercy at times. Àánú yìí sábà wá lákòókò kan náà. Mercy will not come at the same time. Àánú yìí sábà wá papọ̀ lákòókò kan náà. Mercy don't often come at the nígbà míì. At times. O tí mo wí lélẹ́yìí. What I'm saying is this. O tá à ń pè láàánú gbà mí. What is called mercy? Ó máa ní nǹkan ṣe pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan. It has something to do with individual. Èèyàn mẹ́wàá lè máa béèrè nǹkan kan náà. 10 people might be requesting for same thing. Ó jẹ́ pé láàrin èèyàn mẹ́wàá yẹn. That amidst the 10 people. Ẹnìkan is someone. Tàbí èèyàn méjì. Or 2 people. Òdúrà àánú gbà láàrin wọn. Amidst them will obtain that mercy. Ó tẹ̀lé jẹ́ pé ṣe ni wọ́n jọ ń dupò. They might be fighting for a safe position. Àbíjà tẹ́ ń dun àyè kan. Or a particular place. Tí kálukú wọn bá jọ ń gbàdúrà. That both of them, every one of them are praying. Ńgbà tó bá máa ṣẹlẹ̀. When it will happen. Ẹ rí i pé. You see that. Ọwọ́ ẹnìkan. Someone. Òun náà ni ó bọ̀ sí. One of them will emerge. Nígbà míì wà tó jẹ́ pé. At times. Àánú. Mercy. Ó ní nǹkan ṣe pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan. Has something to do with individual of us. Mo gbàdúrà wípé. I pray that. Ìwọ tó ń gbọ́ mi. You my listener. Nínú ẹnìkan. Amidst the person one. Tí ó wu Ọlọ́run. That will please the Lord. Láti ṣàánú fún lọ́dún yìí. Show mercy unto this year. Lórúkọ Jésù. In the name of Jesus. Ọlọ́run á jẹ́ ọjẹ́ kan náà nìyẹn. You will be that very person. Jésù Olúwa sọ ìtàn kan tó lágbára díẹ̀. Because the Lord told us a story. Nínú Bíbélì. In the Bible. Ó sọ ìtàn yẹn. The parable. Nígbà tó ṣe iṣẹ́ ìyanu nílùú tó ti wá. While he performed miracle in that city that he came from. Tí wọn ò tẹ́wọ́ gbà. They did not accept him. Tí wọn ò kà kún. That they did not give cognizance to him. Tí wọn ò sì kà sí. And they did not give cognizance to him. Ó wá sọ̀rọ̀ kan. He said something. Nínú ìwé Lúùkù orí 4. In the book of Luke chapter 4. Ó sọ̀tàn ó wá sọ̀tàn èèyàn méjì mẹ́. He told us the story of 2 people there. Sí èmi. To me. Àwọn méjèèjì yẹn rí ojú rere tàbí àánú Ọlọ́run gbà lákòókò yẹn ni. Both of them obtained the favour or the mercy of God at that particular time. Àwọn méjèèjì Jésù Olúwa rí fásì. Both of them that Jesus the Lord refers to. Àwọn méjèèjì Jésù Olúwa rí fásì. Both people that Jesus the Lord refers to. Wọn ò ní ohun tí wọ́n ń pè ní ìpìlẹ̀ wọn látọ̀dọ̀ Ọlọ́run. The 2 doesn't have their foundation from Ọlọ́run ò mọ̀ wọ́n. God does not know them. Wọ́n yìí ṣe irú ọmọ Ísírẹ́lì. They are not seed of the Israel. Wọ́n yìí ṣe irú ọmọ Ábúráhámù. They are not seed of Abraham too. Tọ́lọ́run ṣèlérí fún. That God have promised on.
wọ́n ń ṣe àwọn tí Ọlọ́run ní nǹkan tó ní ìbáṣepọ̀ pẹ̀lú. They are not part of those people that God has a relationship. Ohun tá a máa ń pè wọ́n ní kèfèrí. What we call them is the Gentiles. Àwọn tí Ọlọ́run ò ní ìbáṣepọ̀ pẹ̀lú rárá. God has no relationship with at all. Ọlọ́run ò bá wọn lò gẹ́gẹ́ bí bàbá. God does not relate with them as father. Ọlọ́run bá wọn lò gẹ́gẹ́ bí ẹlẹ́dàá ni. God relates with them as a creator. Ṣùgbọ́n bá wọn lò gẹ́gẹ́ bí bàbá. He doesn't relate with them as father, Gẹ́gẹ́ bí ẹlẹ́dàá. but as a creator. Ṣùgbọ́n àwọn tí mo fẹ́ sọ yìí. But these people that I'm about to talk about, Jésù sọ nípa wọn. Jesus told us something Bí about wọ́n them. ṣe rí àánú àtúnyẹ Ọlọ́run gbà. How they obtained the mercy and the favor of the Almighty Láàárín ọ̀pọ̀. amidst many people. Láàárín ọ̀pọ̀. Amidst many people. Mò ń sọ fẹ́nìkan. I'm telling someone, Bó ti wù káwọn tó máa gbọ́ wá pọ̀ tó. no matter the numbers of our listeners, Yóò wu Ọlọ́run it will please the Lord láti ṣàánú fún to ẹnìkan. show mercy unto someone. Lábẹ́ àdúrà lábẹ́ ìpàdé tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ Under yìí. this Mercy Week program, Ẹ jẹ́ ká wo Luke 4 Luke chapter 4, láti verse 25 ká wò tàn tí Jésù sọ ń bẹ̀. from verse 25. Ẹ jẹ́ ká wò tàn tí Jésù Olúwa sọ ń bẹ̀. ṣùgbọ́n Ah, mo wí fún yín ní tòótọ́ ah, ọ̀pọ̀ opó pípọ̀ ni ó wà ní Ísírẹ́lì aha. nígbà ọjọ́ wòlíì Èlíjà. Ọ̀pọ̀ Many opó púpọ̀ ló wà ní Ísírẹ́lì. widows were in Israel. Mo ń sọ̀rọ̀ nípa àánú I'm talking about mercy tó jẹ́ pé that ó ní nǹkan ṣe pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan has something to do with individuals lọ́pọ̀lọpọ̀ gbà. at all times. Kò lè ṣeé ṣe It's not possible ká má rí ẹnìkan that we won't have someone tí ó rí àánú gbà that will obtain mercy lábẹ́ ọ̀sẹ̀ àánú yìí. under this mercy week. Ẹ̀rí gbúdọ̀ tibì kan wá. Testimony must emanate from somewhere. Ó dẹ̀ lè ṣeé ṣe kó jẹ́mi náà ni màá tún jẹ́rìí ọ̀nà. It is possible I might be the testifier Torí pé mi náà gbọ́ Ọlọ́run gbọ́ fún àánú. because I'm trusting the Lord for mercy. Jésù sọ ń bì. Jesus said here, Èdè tó lò ní pé the word he uses this. ọ̀pọ̀lọpọ̀. Many, Ẹ wo gbólóhùn ọ̀pọ̀lọpọ̀. look at that word, many Opó widows ló wà were ní àkókò wòlíì Èlíjà. in Israel in the days of Elias. Ó ní Ísírẹ́lì lákòókò wòlíì In Èlíjà. Israel in the days of Elias. Yes, Opó púpọ̀ ni ó wà ní Ísírẹ́lì nígbà ọjọ́ wòlíì Èlíjà. yes. Nígbà tí ọ̀run fi ṣe ní ọdún mẹ́ta When òun the oṣù heaven, mẹ́fà. Nígbà tí ọ̀run fi ṣe tí òjò kò fi rọ̀ ní ọdún mẹ́ta àtoṣù mẹ́fà. when the heaven was shut up 3 years and 6 months. Yes, Nígbà tí ìyàn ńlá ń fi mú ka ilẹ̀ gbogbo. nígbà tí ìyàn ńlá fi mú ìyàn yẹn ó lọ kọjá Ísírẹ́lì. That famine was great. ó Beyond léde pé Israel, he used that. ilẹ̀ gbogbo ló mú dé. Even throughout all the land. Ìyẹn ni pé That means odidi ọdún mẹ́ta àtoṣù mẹ́fà ni òjò fi kán sílẹ̀. for complete 3.5 years, there was no rain. Kò sí àpẹẹrẹ òjò. No drop of rain Fọdún mẹ́ta àtoṣù for mẹ́fà. 3 years and 6 months. Ẹ jẹ́ ká wo bí ìyàn yẹn ṣe máa lágbára tó. Let's consider how grave the famine will be. Ẹ jẹ́ ká wo àwọn èèyàn tí ó ti kú lábẹ́ bó ṣe Let's pọ̀ tó. consider many people that would have died under that famine Nígbà tí kò bá sójò. when there was no rain. Nírú àkókò bẹ́yẹn. In a time like that, Tó jẹ́ pé gbogbo ìgbẹ́kẹ̀lé wọn ni tí wọ́n ń pè ní iṣẹ́ àgbẹ̀. that all their hope lies in what is called farming. Tí kò dẹ̀ dín sí tí wọ́n ń pè ní ìmọ̀ ẹ̀rọ àbí development tó jẹ́ pé ní irrigation àtoríṣiríṣi nǹkan tá a fi ń somi lákòókò tá a bí tàkókò tá a wà mẹ́yì. There is no technology to give us irrigation in the time that we are. Even bí irrigation gan bá wà. Even if you have irrigation there, Bójò ò bá rọ̀. where if there's no rain, Má bá gbẹ́lẹ̀ gan wà nẹ́ka omi. even if they sink well, they will not find water. Òjò yẹn ò dẹ̀ rọ̀ fọ́dún mẹ́ta And àtoṣù there was mẹ́fà. no rain for 3.5 years. Ìyẹn yẹn wá lágbára. Famine was so great. Ó wá kárí gbogbo ayé And àkókò it yẹn. was throughout all the land in that time. Jésù wá ń sọ nípa ìyẹn yìí pé Jesus is talking about this famine that nínú àkókò bí ìyẹn. in a time like such, Ó wí pé he says, ọ̀pọ̀lọpọ̀ opó ló wà nílẹ̀ Ísírẹ́lì. many widows were in the land of Israel. Kò tó jẹ́ kó lo ilẹ̀ Ísírẹ́lì ń bẹ̀ yẹn ni The pé reason he used the land of Israel was torí pé opó tó fẹ́ tọ́ka sí ń bì. because a widow is about to point to Ó jẹ́ opó tí kì í ṣe Ísírẹ́lì nípa orílẹ̀-èdè. that she is not a citizen of Israel. Kèfèrí lopó yìí. She's a Gentile. Bọ́lọ̀ bá tiẹ̀ máa ṣàánú fún yàn. Even if God will show mercy unto Tó máa someone, sojú rere fún that yàn. will show favor unto Ó someone, yẹ kó lè rí opó láàrin àwọn èèyàn ẹ̀. ought to find widow amidst his people. Ṣùgbọ́n Ọlọ́run ò ropó láàrin àwọn èèyàn ẹ̀. But the Lord does not find a widow amidst his own people. Kò gbójú sọ́dọ̀ àwọn ènìyàn rẹ̀. He didn't look onto the side of his people. Ó lọ sí ààlà Ísírẹ́lì. He went to the boundary of Israel.
ó lọ sí orílẹ̀-èdè míì tó súnmọ́ Ísírẹ́lì. He went to a nation that is close to Israel. ó lọ sí orílẹ̀-èdè tí ìyàwó Áhábù ti jáde wá tá à ń pè ní Jésíbẹ́lì. He went to a nation where Ahab, that is Jezebel, came torí from. pé ibẹ̀ yẹn gangan. Because that very particular place, òun náà ni ìyàwó Áhábù ti jáde wá. the place where Ahab's wife came from, ẹni tó dá wàhálà sílẹ̀ fún ẹ̀ka ní Ísírẹ́lì. the person that brought trouble unto them in Israel. ibẹ̀ lọ́lọ́run kọjá sí. That is where God went ló to. ti rí opó kan That bẹ̀. found a widow there. yes kò sì sí ẹnìkan nínú wọn tí a rán Èlíjà sí bí kò ṣe sí obìnrin opó kan ní Sárífátì Sárífátì. ìlú kan ní Sídónì ìlú tí ó jìnnà sí Sídíónì níbi tí ìyàwó Áhábù ti wá nìyẹn. yes àti adẹ́tẹ̀ pípọ̀ níbẹ̀ ní Ísírẹ́lì yes nígbà wòlíì Èlíṣà yes kò sì sí ọ̀kan nínú wọn tí a wẹ̀nùmọ́ bí kò ṣe Námánì ará Síríà. ó tún wá sọ pé He now went further. adẹ́tẹ̀ púpọ̀ ló wà ní àkókò wòlíì Èlíṣà Many lepers were in Israel in the time of Elijah the prophet. nígbà yẹn. That very time, ìbéèrè táwọn yẹn kábíyá léèrè ni question pé we must ask ourselves is this. Ọlọ́run ò gbé wòlíì Èlíṣà sílẹ̀ galẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó bá wá sọ́dẹ̀ adẹ́tẹ̀sán. The Lord does not establish the prophet Elijah as the one that will heal a leper. nínú gbogbo iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ In all his ministration, adẹ́tẹ̀ kan tó níwòsàn the only leper that had healings náà ni adẹ́tẹ̀ tí Bélì dárúkọ yìí. is the leper that the Bible made mention of. adẹ́tẹ̀ kò àwọn ibi tí ọ̀pọ̀lọpọ̀ wa ti mísì ẹ̀ nìyẹn. That is a place where many of us missed it. Èlíṣà ò wá adẹ́tẹ̀ tẹ̀ ẹ́ sàn tán kó dé ká máa kó adẹ́tẹ̀ wá fún kó máa ṣe ìwòsàn wọn. Elijah does not heal that a leper afterward. He now said, bring all other lepers to me tàbí kó wá for sọ healing. pé àwọn adẹ́tẹ̀ tó bá ti wà ní Ísírẹ́lì tó kù ká lọ máa wẹ̀ lódò kan náà. Or they should say, all other lepers in the land of Israel, go to that same torí river. Ọlọ́run máa and ma ṣe yẹn ni. God deliberately did so. ó ṣe é nítorí ìdí kan He ni. did it for a particular purpose. Ọlọ́run fi ṣe. God did it. ṣùgbọ́n Jésù láti tọ́ka sí But Jesus had to point unto i it wípé as adẹ́tẹ̀ yìí ò wá láàrin àwọn èèyàn Ọlọ́run. this leper was not from the midst of the people of God. púpọ̀ àwọn èèyàn Ọlọ́run náà ló wà ní ipò ẹ̀tẹ̀ Many people of God are in the leper. tí wọ́n ń jìyà ń bẹ̀. They suffer there. irú àwọn ọmọ Ábúráhámù náà wà ní ipò ẹ̀tẹ̀ Seed yìí. of Abraham are also lepers. ṣùgbọ́n But Èlíṣà Ọlọ́run ò rán Èlíṣà sí kankan láàrin the wọn. Lord does not send Elisha to any of them. ṣùgbọ́n wá rán sí Námánì. But he sent him to Naaman. ẹni tó wá láti orílẹ̀-èdè tó jẹ́ pé ó jẹ́ ọ̀kan nínú arch enemy Ísírẹ́lì. He that came from a nation that is arch enemy of the Israel. Ọlọ́run máa ń tó ń ṣe o. God knew what he's doing. mo máa ń sọ fọ́lọ́run nínú àdúrà. When you tell God in prayer mo ní o máa ń ṣe tó wù ọ́ that ni you o. do whatever you will, mo ní ṣùgbọ́n but lábẹ́ pé o ń ṣe tó wù ọ́. that the fact that you do whatever you mo will, lóò kì í ṣe bí. I said you don't do evil. gbogbo tó bá ti ṣe pátápátá All that you do, rere ni. they are good. n tó sì jẹ́ rere náà ni The pé reason why it's good is this. Ọlọ́run máa fẹ́ mú nǹkan jáde God is used to bring something gbà míì fún ọjọ́ iwájú out because of future. fún nǹkan tó bá ṣe. For what he did. òun ló jẹ́ kí Jésù máa tọ́ka sí That bí. is the reason why Jesus points to this place. ó jẹ́ ká máa tọ́ka sí bí. Point to thee. ẹ jẹ́ ká wo tóbìnrin yẹn ẹ jẹ́ padà sínú ìwé First King. Let's go into the book of 1 King. ká wo tóbìnrin yẹn gangan. Consider that of that woman. mi lè sọ bóyá a máa lè dọ́dọ̀ Áhábù. I won't say maybe we'll get to the case of Ahab. a máa lè dọ́dọ̀ Námánì. The case of Naaman, sorry. ṣùgbọ́n ẹ jẹ́ ká wo ti obìnrin ará Sẹ́rẹ́fátì yìí. Let's consider this woman of from ẹni tí Sarepha. kò sínú àwọn ènìyàn Ọlọ́run. She that is not from the people of tí God. ò sí lórílẹ̀-èdè She's Ọlọ́run. not in the nation of God. ṣùgbọ́n But tó jẹ́ kèfèrí. she's a Gentile. àwọn gan ni wọ́n dá wàhálà fún Ísírẹ́lì fúnra rẹ̀. Came from a nation that brought problem to the land of Israel. ṣùgbọ́n But tọ́lọ́run dẹ̀ síjú àánú wò ó. God show mercy on her. tọ́lọ́run ò jẹ́ kí ó kú. The Lord does not allow her to die. ṣùgbọ́n tọ́lọ́run yọ. But God saved ẹ her. jẹ́ ká wo tàn tiẹ̀. Let's consider her story kó tó di pé a máa lọ gbàdúrà. before we pray. ẹ jẹ́ ká wo 1 King chapter 17. 1 King chapter 17 ẹ jẹ́ ká kà á láti ẹsẹ̀ kẹjọ. from verse 8. yes ọ̀rọ̀ Olúwa sì tọ̀ wá wípé dìde dìde lọ sí Sáréfátì lọ sí Sáréfátì. ti Sídónì yà kí o sì máa gbé ibẹ̀ ẹ̀hẹ́n. kíyèsí èmi ti pàṣẹ fún obìnrin opó kan níbẹ̀ Ah. láti máa bọ́ ọ. ẹni sùúrù. Be patient, please. tá a bá ní ká ka àtàn yẹn láti orí kìíní. If we are to read that story from verse 1, orí kìíní ni Èlíjà ti sọ jáde pé ìyàn máa mú fún ọdún mẹ́ta àtoṣù mẹ́fà. it was in verse 1 that Elijah declared that there will be famine for 3 years and 6 months. nígbà tó àpíà níwájú Áhábù. While he appeared before Ahab, bó ṣe dìklíà yẹn yẹn tán as he declared the famine, lọ́lọ́run ti ní kó máa lọ sí ibì kan that the Lord has led him to a particular place, síbi odò kan to a brook. ibẹ̀ lé wà That is where he was. tó
tó ti ń jẹ. that he fed. Ìwé bá sọ fún wa pé The Bible told us that ẹyẹ ìwó a vulture lọ́lọ́run máa ń pàṣẹ fún that the Lord will command láti wá gbé oúnjẹ fún wòlíì Èlíjà a raven to bring food for Elijah létí odò tó wà. beside the brook. Nígbà tí ó bá jẹun tó bá yó tán, After being well fed, omi odò yẹn ló mu he'll drink the water from the river láti fi tura. to comfort himself. Ṣùgbọ́n nígbà tí ìyẹn dójú ẹ̀, But while the famine got to a point, omi bá gbẹ, the water dried up, kò sómi tó mu mọ́. there was no water to drink, Ọlọ́run wá ní and God said, nísìn right now, mo fẹ́ kó kúrò níbi etí odò I yẹn want you to leave that brook kó máa lọ sí ìlú kan. and to a city. Ìrònú mi lélẹ́yìí. This is my thought. Ṣé Ọlọ́run tó pàṣẹ kí ẹyẹ ìwó bá máa bọ́ wòlíì Èlíjà? The Lord that commanded a raven to feed Elijah, Ṣé Ọlọ́run kan nìyẹn náà that same kò God, lè pèsè ká kómi ká máa fún lómi létí odò yẹn náà bí? can't he provide water for him at Àbí that brook? kò lè ṣe é kómi tó dò tó mu yẹn má gbẹ ni? Or can he not do it so that the water will not dry up? Ọlọ́run jẹ́ kómi odò yẹn gbẹ God caused the water to dry up kò in sì that pèsè river, omi and he never provided water in that river torí wípé because Ọlọ́run ní obìnrin kan lọ́kàn God has a particular woman at heart. tó fẹ́ ràn lọ́wọ́ I want to help. tí ò fẹ́ kó kú sínú ìṣòro I tiẹ̀. don't want her to die in a problem. Ìwọ tó ń gbọ́ mi lákòókò You, yìí, my listener, at this particular time, mi ò mọ nǹkan tó ń là kọjá. I don't know what you are passing through. Kì í ṣe fún ikú ni o, Not for death, fún ìyè rẹ ni. for life. Kì í ṣe fún ikú ni Not o, for your death, fún ìgbàlà rẹ ni for o. your salvation, Kì í ṣe fún ikú ni o, for death, fún ìdáǹdè rẹ for ni your o. deliverance. Jésù sọ nígbà tí ó débi òkú Lásárù. Jesus said when he got to the sepulchre of Lazarus, Ó wí pé he said, èyí tó ṣẹlẹ̀ yìí, this is what has happened. ó ní He said ó ló máa padà wá yọrí sí ògo Ọlọ́run ni. that it will come forth to show A máa the ti glory of pàṣẹ God. rẹ̀ yin Ọlọ́run lógo Through ni. it, it will be Mo testimony. ń gbàdúrà fẹ́nìkan wípé Talking, praying for someone. nígbà bá máa parí ọ̀sẹ̀ àánú yìí. After this week of mercy, Ohun tó máa jẹ́ ká bá ọyàn Ọlọ́run lógo, Ọlọ́run á jẹ́ ó dé bá ọ. what will cause us to celebrate God with Ọlọ́run á jẹ́ kó ṣẹlẹ̀ sí ẹbí rẹ. upon your family too. Ọlọ́run ní ó yá máa lọ sí ìlú kan. God said, go to a city. Ó kàn pàṣẹ fún Èlíjà. He just commanded Elijah. Bá a tó bá yẹ kàrà kí n gbọ́. Yes, yes, ọ̀rọ̀ Olúwa sì tọ̀ wá wípé Ah. dìde Dìde lọ sí Sáréfátì lọ sí Sáréfátì. Sídónì Sídíónì. ó sì máa kí o sì máa gbé ibẹ̀. Ẹ máa gbọ́ kó o sì máa gbé bẹ̀. And Yes. live there. kíyèsí Kíyèsí. èmi ti pàṣẹ fún obìnrin opó kan níbẹ̀ Ẹ̀hán. láti máa bọ́ ọ. Ẹ dákun ẹ bá ń falà sí yẹn lábẹ́. Please underline, I have commanded a widow to there to sustain thee. Ọlọ́run ò sọ fún Èlíjà pé The Lord does not tell Elijah that. èmi ti pàṣẹ fún olówó kan I have commanded a rich man láti máa bọ́ ọ. to feed or sustain thee. Wẹ́ Èlíjà náà lè má lè sọ̀rọ̀ obìnrin tó jẹ́. Elijah might not be able to identify such a woman Torí ara àwọn olówó ara àwọn opó náà tó lówó. because we have widows that are also rich. Ìfọ̀ wà ní ọ̀rọ̀ Ọlọ́run náà. Even it's in the word of God too. Bóyá ó jogún nǹkan tọkọ fi sílẹ̀. Maybe she inherited some heritage from the husband. Ó ní Said, obìnrin ni ó máa bọ́. it is this widow that will sustain Ọlọ́run thee. dẹ̀ sọ pé And the Lord said, mo ti pàṣẹ fún. I have commanded her. Ọ̀dọ̀ ẹ̀ ló gbé. You will live with her O ní ó máa bọ́. and she will sustain thee. Ẹ máa wo tó ṣẹlẹ̀ yìí o. Consider what happened. Yes, òun sì dìde ó dìde. ó sì lọ sí Sáréfátì Ó lọ Sáréfátì. nígbà tí ó sì dé ibùdó Nígbà tó dé. náà Yes. kíyèsí Kíyèsí. obìnrin opó kan Ẹ̀hán. ń ṣa igi lọ níbẹ̀ Ẹ̀hán. ó sì ké sí i Ẹ̀hán. ó sì wí pé Ẹ̀hán. jọ̀ọ́ bu omi díẹ̀ fún mi wá Ẹ̀hán. nínú ohun èlò Ẹ̀hán. kí èmi kí ó lè mu Yes. bí ó sì ti ń lọ bù ú wá Mo gbàgbọ́ pé I believe that. Bíbélì ò sọ bẹ́ẹ̀, mi ní ò sì ní sọ The bẹ́ẹ̀. Bible does not have the record of such and will not say such too. Mo mọ̀ pé Ọlọ́run ò sọ Èlíjà ń gbà tó lóbìnrin Ọlọ́run ò padà sọ fún pé obìnrin tí mò ń sọ lélẹ́yìí. When Elijah saw that woman, the Lord does not confirm it to him that this is the particular man I'm talking about. Ìgbà tó dẹ̀ rí While he saw her, pẹ̀lú pé ó bá níbi tó ti ń ṣagi. where she met her picking sticks, Kò yẹ kó Èlíjà rí bí ẹni pé ẹni tí ó jọ ẹni tó yẹ kó máa bẹ́ òun ni. Elijah ought not to see her as someone that will feed or sustain him. Ṣùgbọ́n mà pópó ni. But he knew. Ọ̀nà wo ni ó fi mà bóyá How did she identify her òun ni Ọlọ́run òun ni àbí kì í sóhun. as the one or not? Ó láti bá sọ̀rọ̀. He needs to talk to her. Ó wí pé He said, lọ bá ń wá omi wá kí n mu. go and get me water to drink. Tó bá dẹ́ pé obìnrin yẹn bá sọ pé no. And the woman said no. Èlíjà ó mọ̀ pé Elijah will know that kò lè jóhun. she's not the one. Tó bá jẹ́ pé òun ni If she's the one, tó ń bá sọ̀rọ̀ fún, if I say anything to her, ó yẹ kó lè mọ̀. she must know. Bó ṣe rí
When she ó ní saw kó lọ her, pu omi wá he fóun. said, go and get me water. Bíbélì sọ pé The Bible says, obìnrin yẹn dẹ̀ dìde lójú ẹsẹ̀. and the woman stood ó up, fi nǹkan tó ń ṣe sílẹ̀. left what she's doing, igi tó ń sà só fi sílẹ̀. the stick that she's speaking, she left it ó wá lọ láti lọ bu omi and went to fetch water for fún Elijah. bó ti fẹ́ máa lọ. As he was about to go, Èlíjà ní dákun ní sùúrù má ti Elijah lọ. said, please be patient, don't go ó yet. láti jẹ́ pé olóbìnrin yẹn. It seems you are the woman. ìwọ ni You are the one. má you are lọ the one. má lọ dúró dúró Don't go, come. má lọ. Don't go. omi nìkan kọ́. It's not water alone. mo ní nǹkan mi tí mo fẹ́ fún ẹ mo fẹ́ ràn ẹ́. I want you to fetch yes for me. yes ó ti ń lọ bù wá bó ti lọ bù wá. ó ké sí i ó ké sí. ó sì wí pé ó wí pé yọ mú òkèlè oúnjẹ díẹ̀ fún mi wá. mú òkèlè oúnjẹ díẹ̀ fún mi wá. lọ́wọ́ rẹ̀. yes. ó sì wí pé ó wí pé olúwa ọlọ́run rẹ ti wà. yes. èmi kò ní àkàrà. ṣùgbọ́n ìkúnwọ́ ìyẹ̀fun nínú kòkò àti òróró díẹ̀ nínú kólòbù. sì kíyèsí èmi ń ṣa igi méjì jọ kí èmi kí ó lè wọlé lọ kí èmi kí ó sì pèsè rẹ̀ fún mi àti fún ọmọ mi kí àwa lè jẹ kí a sì kú. ẹ gbọ́ gbólóhùn yẹn. Look at that statement. báwo ni ìyẹn ṣe lọ pẹ̀lú gbólóhùn tí Ọlọ́run sọ fún Èlíjà. How does that go in line with the statement of the Lord unto Elijah? ó lóun ti pàṣẹ fóbìnrin He said, I kan have commanded a woman láti máa bọ̀. to sustain thee. obìnrin tó wá bá pàdé yìí And this woman he encountered, tó ní kó lọ bomi wáyìí. I said, you should go and fetch tó water. wá ní má bomi nìkan. Don't fetch water alone. bá ń wáyẹ̀ fún náà bá ń wá oúnjẹ Fetch díẹ̀ a mọ́. morsel of bread also. obìnrin yẹn ní That woman said, ibi ẹ wá gbé lọ yẹn le díẹ̀. this angle that you have brought me is difficult. obìnrin yẹn dẹ̀ dàmọ̀. And the woman identified ó him. dàmọ̀ lójú ẹsẹ̀ pé She identified him. ènìyàn Ọlọ́run ni. He's a man of God. èwòlí Ọlọ́run dẹ̀ ni. Prophet of God too. òun fúnra ẹ̀ dàmọ̀ pé òun ni. She identified him that pé is the one. ènìyàn Ọlọ́run ni. That is a man of God. tó bá fi lè mú kí obìnrin yẹn dàmọ̀ á jẹ́ pé obìnrin yẹn ti Ọlọ́run ti bá obìnrin yẹn pàdé. If that woman can identify him, that means the Lord has encountered the woman. torí kèfèrí lóbìnrin yẹn. Because the woman is a Gentile. adẹ́pọ̀bìnrin yẹn tó tọ́ Ọlọ́run ti bá sọ̀rọ̀. That means truly the Lord has spoken to that woman. adẹ́pọ̀bìnrin yẹn ti ní ìfihàn kan. That means the woman has had an encounter, kó tó di pé Èlíjà dọ́dọ̀ rẹ̀. a revelation before Elijah got to bí him. o sì mọ̀ bí o ṣe wá sí And ìmúṣẹ. never knew how it would come to pass. ó wá sọ fún pé She now responded, gbogbo ohun tó ń ní ìyẹ̀fun tó ń ní I have all the muscles that I òun have. ló jẹ́ kó o wá ṣẹ́gi. That is why she has bought to ó fetch. pè ní igi méjì. She said 2 sticks. tó ń bá ṣẹ́gi méjì After fetching the 2 òun sticks, ó ṣe ìyẹ̀fun yẹn she will prepare òun ó jẹ́ and they will eat. àtọ́mọ́ òun. Herself and her táwọn son. méjì bá ti jẹ́ tán After both of them eating, ó tó máa kú ni pé the next line of action káwọn dẹ̀ kú. is death. ìyẹn jẹ́ kó yé mi gbangba pé That caused me to understand clearly that lábẹ́ ìyàn àkókò yẹn ọ̀pọ̀lọpọ̀ ló kú. under the famine of that period, many died. ọ̀pọ̀lọpọ̀ ló kú. Many died. so obìnrin yẹn náà sì ní òun náà sì lọ́kàn wípé tóun bá ti jẹ léyìí tán náà nǹkan tó kàn náà ní ikú. That woman has the heart that after that meal, the next thing is death. ṣùgbọ́n Ọlọ́run wò níbi tó jókòó sí. But the Lord behold her where he is seated, bí ó ṣe wọ̀ ọ́ ní alẹ́ yìí. as he will behold you tonight, bí ó ṣe wọ̀ ọ́ ní ìrọ̀lẹ́ yìí. as he will behold you this bí evening, ó ṣe wọ̀ ọ́ níbi tó wà lọ́wọ́lọ́wọ́ as he nísìn. will behold you wherever you are. tí ó sì ṣàánú fún wọn And náà. he will show mercy unto you too. Ọlọ́run wo obìnrin níbi The Lord, tóbìnrin the wà. Lord will behold that woman where she was. níbi tó ti ń ṣẹ́gi ẹ̀. Where she was fetching tó sticks, ti ń ronú pé ikú ló kàn yìí. has a thought that the next thing is death. Ọlọ́run sọ pé The Lord said, ikú kọ́ ló kàn. death is not the next thing. ìdáǹdè ló bá It tẹ̀lé. is deliverance that will follow. ohun kan tó rò pé What she thought that kóun ó jẹ to eat àtọmọ òun herself káwọn kú. and her child Ọlọ́run ní lọ́kàn wípé and to die, the Lord has òun ó sọ di pípọ̀. I will turn it to yóò many jẹ in abundance. ọmọ rẹ̀ ó jẹ She will eat wọ́n tún máa bọ́ Èlíjà and they will feed dìgbà Elijah tí òjò ó fi rọ̀. till the time that it will be rain. ìyanu bẹ̀rẹ̀ o. The miracle there is this. bó o ní Ọlọ́run ṣe rán aláìní sí aláìní. How will God send a needy to a needy? aláìní lè Èlíjà. Elijah is a needy Ọlọ́run sì fẹ́ báyìí nípàdé. and the Lord is about to meet a need. ṣùgbọ́n Ọlọ́run ò wá rán Èlíjà sólówó. But the Lord does not send Elijah to a rich man. ó rán sí aláìní bíi He tiẹ̀. sent him even to a needy. ẹgbọ́n tí mo fẹ́ sọ yìí dáadáa. Listen to this carefully. ìgbà mi tá a bá ń gbàdúrà fún ìrànlọ́wọ́. At times when we pray for help, tá a ń gbàdúrà fún àánú. that we pray for mercy, bá a ṣe máa ń wo ni pé the way we consider is this: olówó kan a rich man, alágbára kan a powerful one, èèyàn ńlá kan a great man. Ọlọ́run ó rán sí The wa Lord will send them to us, yóò wá ràn wá lọ́wọ́ and they will come to help. láì mọ̀ pé Not knowing that ìrànwọ́ máa ń jáde help comes nígbà tí wọn náà bá sí ìrànwọ́ ni. when you also show help. àánú máa ń wá Mercy will come
nígbà tí wọ́n náà bá ṣàánú ni. When you too show mercy, nígbà míì wà tó jẹ́ pé times ẹni tí ó gbé ọ sókè he that will lift you up fún láti jẹ́ nǹkan kan will láyé become something on earth. Ọlọ́run ní nǹkan kan tó fẹ́ kó o ṣe fún God has a particular thing that he desires that you should do unto him. tó o gbúdọ̀ ṣe fún That you must do unto him. kó tó lè gbé ọ sókè. That before he lift you up. nígbà míì àwọn mọ̀ wípé At times we don't know that. a gbúdọ̀ fa àyàn sókè káwa náà tó lè gòkè. We must first of all lift up before we nígbà míì àwọn mọ̀ lift up. wípé We don't know that. ẹnì tá a bá pàdé tá a kà sí yẹn He that will make that we don't give God òun ni to. Ọlọ́run ó lò He is the one that God will use láti mú wa bá ẹni tí ó ràn wá lọ́wọ́ pàdé. to encounter he that will help us. ẹni tá a kà sí yẹn He that will then give recognition ọwọ́ to. ẹni tọ́lọ́run fẹ́ ṣe wà What the Lord is about to do lie in his hand láti mú wa já sí ibi tí à ń lọ. to launch into where we are going. ẹgbọ́n tí mo sọ dáadáa. Listen to what I'm saying carefully. nígbà tí èèyàn bá bá ẹnikẹ́ni pàdé Whenever you meet anyone, a ò gbúdọ̀ fi ojú kó ẹnìkan mọ́lẹ̀ you must not look down on anyone. nítorí àtòrí pé kò ní. Maybe because he's a needy, nítorí wípé because Ọlọ́run dá olúkúlùkù èèyàn tó wá unique ni. God created everyone in a unique way. tó jẹ́ wípé That ó lè nǹkan tí àìní rẹ̀ lè wà lọ́wọ́ rẹ̀. my need, my lie in his hand. bẹ́ẹ̀ ni àìní tiẹ̀ náà sì tún lè wà lọ́wọ́ So tiẹ̀ náà. also his own need, my lies in your hand. tí mo sọ lélẹ́yìí. This is what I'm saying. obìnrin opó yìí That woman, that widow, ó nílò Èlíjà she needed Elijah gẹ́gẹ́ bí ẹni ẹ̀mí. as a spiritual man. ó nílò Èlíjà He needed Elijah gẹ́gẹ́ bí ẹni tí ó sọ̀rọ̀ kan as a one that would declare a word tí ó sì yígbà rẹ̀ padà. and to transform her situation. ṣùgbọ́n But Èlíjà náà nílò obìnrin opó yìí Elijah need this widow nínú ayé tiẹ̀ náà in his own life too, láti bẹ̀rẹ̀ sí báyìí ní Èlíjà náà pàdé nípa tó ń jẹ. to meet the need of Elijah in terms of food. àwọn méjèèjì náà máa jọ já síbùkún fúnra Both wọn. of them will be blessing to one another. bọ́lọ́run dẹ̀ ṣe sáyé nìyẹn. And that is the way the Lord fashioned the earth. Ọlọ́run ní ẹnìkan tó fẹ́ kó já síbùkún The fún. Lord has someone that he wants you to be a blessing tó to. wàá ti paṣẹ rẹ̀ níbùkún. And through that person, you will be a blessing. bó bá jẹ́ pé tí wọ́n kàn retí ni kó kàn máa gbà If all that you expect is that you should receive láì fi fún. at all time without giving, tí ọba ti ń retí yẹn if you are expecting such, ọ̀ pẹ̀lú àdúrà you will rẹ̀. be to tarry your ṣùgbọ́n tó prayers. bá ti bẹ̀rẹ̀ sí rí i pé But if you see that, gbogbo ẹni tó bá ti bá pàdé nínú ìrìn àjò all rẹ̀ that you encounter in your journey, lọ́nà kan tàbí omi in one way or the ó other, ṣeé ṣe pé it is possible that nǹkan tó bá ṣe fún yẹn what you do unto them òun náà ni ó lìdí sí nǹkan tí wọ́n náà ń gbàdúrà is fún. what will lead you into what you are praying for. nígbà tí obìnrin kan bá Jésù pàdé ti When kànga a woman met Jesus by the river bank, by the well side, nínú Jòhánù orí kẹrin in the book of John chapter 4, ó bá Jésù pàdé létí he kànga met Jesus by the well. Jésù gbà tó dẹ̀ bá pàdé When mbẹ̀ he met Jesus there, ó rẹ Jésù Jesus was tired. ó rìn He would have trekked. ó jókòó He sat down there bí ẹni tó ń sinmi as someone that is resting. obìnrin yìí bá ń bẹ̀ And this woman met Jesus there. kò fi rẹ̀ hàn gẹ́gẹ́ bí èèyàn kan gidi. He didn't show himself as a noble person. àwọn ọmọlẹ́yìn rẹ̀ tí obìnrin yóò bá lẹ̀ rí máa kó tiẹ̀ fi mọ̀ pé èèyàn gidi kan ní. His disciple that this woman would have seen with him that would know that this is a noble person. Jésù ti rán àwọn jáde Jesus has sent them out. wọ́n sí pẹ̀lú ẹ̀. They were not with him. Jésù nìkan ló wà pẹ̀lú It was obìnrin yẹn Jesus alone with that woman níbi tó etí kànga. beside that well. mo sì mọ̀ wípé And I know that ẹni tó ti rìn he that has tó tread dẹnu aṣálẹ̀ in the desert, ìdíje kó wà tó jẹ́ pé téèyàn bá máa rí ẹsẹ̀ àtàlùbàtà ẹsẹ̀ Jésù ga kó ti di pé dọ̀tí àti wà it's bẹ́ẹ̀. possible if you will see his sandal then it will be dirty. a ti kún fún eruku. It will be full of dirt. so kò rí Jésù gẹ́gẹ́ bí èèyàn pàtàkì kan. He never see Jesus as a noble person at so all. obìnrin dẹ̀ fẹ́ pọ́nmi ní. And this woman is about to fetch water. Jésù wá béèrè omi lọ́wọ́ ẹ̀. Jesus now requests for water. ó wá ní from pé her. kó fò lómi mu. Said she will fetch him water to drink. obìnrin yẹn láti máa question Jésù. The woman has to query Jesus, wọ́n Jésù sọ kinní kan. but Jesus said something. Jésù Olúwa wípé Jesus the Lord said, ìbá ṣe pé ìwọ mọ ẹ̀bùn Ọlọ́run had ni. it be you know the gift of God, àtẹni tó sọ fún ọ pé he that told you that, fún mi ní omi mu. give me water to drink. obìnrin tó ran Èlíjà lọ́wọ́ yìí. This woman that helped Elijah, ó mọ ẹ̀bùn Ọlọ́run o. she knew the gift of God. ó mọ ẹ̀bùn Ọlọ́run. She knew the gift of God, ó sì lè discern wípé and she can discern that ènìyàn Ọlọ́run ni Èlíṣà. this is a man of God. tó bá jẹ́ pé èèyàn Ọlọ́run ló ń sọ̀rọ̀ Had yìí. it been a man of God is tó talking, bá had jẹ́ èèyàn Ọlọ́run ní tòótọ́ it lélẹ́yìí. been a man of God indeed, ó mọ̀ pé he knew that ohun tó bá sọ whatever he says lórúkọ Olúwa in the name of the Lord ó gbúdọ̀ wá sí ìmúṣẹ. must come to pass. Èlíjà láti sọ fún un wípé Elijah has to tell her that
ó sọ fún pé Tell her that. tètè kọ́kọ́ lọ dáná oúnjẹ fún mi náà. Quickly fetch my own ebi meal. ló ń pa òun náà o. She also is hungry. ẹ jẹ́ ká wo ipò tóbìnrin yẹn máa wà bó ṣe Let's máa rí. consider the situation of that woman. ẹ jẹ́ ká wo situation bó ṣe máa burú tó. Let's consider how terrible her situation ẹ jẹ́ wo bó was. ṣe máa rìn débi tó ti fẹ́ ṣáàgì gan. Let's consider how she trekked to where she will pick ẹ sticks. jẹ́ ká wo rònú ẹ̀ bí rònú ẹ̀ ṣe máa Let's rí. consider her tall. ẹni tó ti rọrọ ẹ̀ pé tó ní kò sí ìrètí The kankan mọ́. one that is in hopeless cases that says there's no hope again. ọwọ́ adé àkọ́kọ́ kò kára She is not saucy. kò kára She's not saucy. kò ká èwo ló ń ṣe yìí èwo ló ń sọ yìí. What are you telling me? She ó never ní said that. She ó said, tètè kọ́kọ́ lọ ṣe tèmi náà. go and quickly fetch my own. obìnrin yẹn dẹ̀ gbéra. And that woman take bó off ṣe ń lọ. as she was going. bẹ́ẹ̀ ni wòlíì Èlíjà sọ fún pé So also the prophet Elijah said, báyìí ni Ọlọ́run Ísírẹ́lì wí. thus says the Lord of Israel, kólòbó ibi tó ti fẹ́ mú oúnjẹ yẹn. where you will take the food from? ó ní ẹ bá ń kábẹ̀. Èlíjà sì wí fún un pé má bẹ̀rù má bẹ̀rù lọ lọ kí o sì ṣe gẹ́gẹ́ bí ó ti wí kó o sì ṣe gẹ́gẹ́ bí mo ti wí. ṣùgbọ́n kí o tètè kọ́ ṣe àkàrà kékeré kan fún mi. kó o tètè kọ́kọ́ ṣe àkàrà kékeré kan fún mi ná. so mo dẹ̀ rí i pé àwọn tọ́lọ́run máa ń ràn lọ́wọ́ ń gbà mí wọ́n máa ń jẹ́ àwọn tó máa jẹ́ pé wọ́n máa ń fi àwọn ènìyàn ṣe wọ́n máa ń fẹ́ nìkejì ṣe aṣíwájú. Those that God easily help are those people that make their neighbor first. wọ́n máa ń jẹ́ àwọn tó jẹ́ pé They are people that ó máa ní tí wọ́n ń pè ní ìmọ̀lára concern fún ẹnìkejì. they have concern for others. Èlíjà tó jẹ́ ọkùnrin Elijah, that is a man, tó jẹ́ wòlíì. that is a prophet, obìnrin opó a widow, àtọmọ kékeré and a young lad. tó wá ní kókó lọ ṣètò. And I said, quickly prepare my own first. ẹ jẹ́ àrò dáadáa. Let's consider it well. Èlíjà ò sọ fún pé Elijah did not say that. kọ́kọ́ lọ ṣètò jẹ ná. First of all, prepare your own meal. tó bá ṣètò jẹ tán After your own meal, tí wàá tọmọ rẹ jẹ that you and your lad ate wá ṣe tèmi. and get mine. ṣùgbọ́n ní But he said, tètè kọ́kọ́ lọ ṣe tèmi. I pray thee, do my own. nítorí wípé Because nínú nípa fífi Èlíjà sí àkọ́kọ́ gẹ́gẹ́ bí èèyàn Ọlọ́run ló túmọ̀ sí pé fọlọ́run ṣàkọ́kọ́. in making Elijah first as a man of God, that means she made God first too. nípa fífi Èlíjà sí àkọ́kọ́ By making Elijah ó first ní is ìbùkún tí Èlíjà ṣèlérí yẹn àbí ìre tó sùn yẹn ìyẹn ló máa jẹ́ kó wá sí ìmúṣẹ. the blessing that Elijah made for him, for her, that will cause it to come to pass. tí o bá ṣe àkọ́kọ́ If she didn't make him first, kò sí bó ṣe wá sí ìmúṣẹ. it's not possible how it will come to pass. ibi tó ti lọ bu ìyẹ̀fun Where she went to take the meal tó lọ bu ìyẹ̀fun to Èlíjà. get flour for Elijah, ìsádà kó jẹ́ pé bó ṣe ń bu ìyẹ̀fun lọ́wọ́ ni ìyẹ̀fun ń pọ̀ sí. maybe where she's taking the flour is increasing. àbí bó ṣe bu ìyẹ̀fun tán Or after she has brought up the tó flour pèsè oúnjẹ and prepared the meal tó gbé kalẹ̀ fún and Èlíjà present it for Elijah, tó wá ní kó padà lọ and she's about to go leave kó lọ bọ̀dà lẹ́rà ń bẹ̀ and to bring the remnant, ló bá rí wípé she now ó saw ti there. kún padà. The pot is filled up ẹ̀jẹ̀ again. ká rántí pé ìgbà tó ń gá bá ń ṣe yẹn inú ebi ló ti máa ṣe. Let's consider that as she's preparing the meal, she will be preparing it in hunger. àwọn nǹkan tó ìgbọràn tí obìnrin yẹn gbọ́ràn yẹn ló fi hàn pé nítòótọ́ Ọlọ́run ti pàṣẹ fún un. That woman's obedience showed clearly that truly God has commanded her. torí Ọlọ́run sọ fún Èlíjà Because the Lord told ó ti Elijah, pàṣẹ fún obìnrin I kan have commanded a woman láti máa bọ́. to sustain thee. gbogbo àwọn ìgbésẹ̀ tí Èlíjà ń sọ fún tó ń tẹ̀lé yẹn ló ń jẹ́ ká mọ̀ pé nítòótọ́ Ọlọ́run ti pàṣẹ fún un. All steps that Elijah told him and she followed suit, that make us to know that God has commanded her. ó Truly. tẹ̀lé bó ṣe ní kó She ṣe. followed suit. ní gbogbo ọjọ́ ayé obìnrin yẹn In all the days of that woman, nígbà tíyàn yẹn sì wà while the famine ohun was, tí Èlíjà sọ yẹn dẹ̀ ṣẹ. what Elijah said came to pass. ìdí mo sọ eléyìí What I'm saying is this: Jésù jẹ́ ká mọ̀ wípé Jesus caused us to know that lákòókò tí eléyìí ṣẹlẹ̀ at this sóbìnrin very particular time, èèyàn opó máa pọ̀ o there are many widows. ṣùgbọ́n But láàrin opó amidst the widow, obìnrin nìkan ṣoṣo this particular woman alone, lórí ànúgbà kò dẹ̀ tún wá wà láàrin àwọn èèyàn and Ọlọ́run. she's not part of the people of God. mo gbàdúrà fún ọ̀kan I lákòókò pray for someone tonight. Ọlọ́run ò jẹ́ orí ànúgbà. The Lord will cause you to obtain mercy. Amen. kí ni àánú ṣe fún obìnrin? What does mercy did for this woman?
àánú Ọlọ́run gbé ojú Ọlọ́run sí lára. The mercy of God brought the face of God unto her. Bíbélì pójú Ọlọ́run ń lọ káàkiri. The Bible says the face of the Lord go through and through. Ó ló ń wá lọ́kàn pípé. Seeking for a perfect heart. Níbi ojú Ọlọ́run ti ń lọ káàkiri. While the eye of the Lord is going to ó rí situation. saw the situation, condition obìnrin. a condition, Ọlọ́run sì wò pé. and the Lord considered it that obìnrin yìí tó ẹni tó yẹ kí n ràn lọ́wọ́. this woman deserved to be helped. ẹni tó yẹ kí n ṣàánú fún. They deserve to show mercy unto. ìwọ tó ń gbọ́ mi lákòókò yìí. You, my listener tonight, gbóhùn sókè kó sọ fọ́lọ́run. raise up your voice and tell it to the Lord. Olúwa. Oh Lord, jẹ́ kí ojú rẹ. cause your eye lákòókò ọ̀sẹ̀ àánú yìí. in this week of mercy jẹ́ kó wá sára mi. come upon me. Ọlọ́run wo kò tí mo wà. The Lord, consider my situation. Ọlọ́run wo nǹkan tí mo ń là Consider kọjá. what I am passing through. Ọlọ́run wo ohun tó dúró tì mí. Consider what stand against me. Ọlọ́run wo ogun tó yí mi ká. Consider the battle that surrounds me. Ọlọ́run wo àkókò tí mo ń là kọjá Consider the yìí. time and period I'm passing through. Ọlọ́run wo àìní mi. Consider my needs. Ọlọ́run wo nǹkan tí mo ti ń ké pè ọ́ fún ọjọ́ tó ti Consider what I pẹ́. have been calling unto you for. Olúwa lónìí. Oh Lord, today, bí ojú rẹ ṣe wá obìnrin rí. as your eyes sought for this woman tó dẹ̀ ṣàánú fún. and found her and show mercy ojú unto rẹ her, wé mi náà rí. cause your eye to sought me kó dẹ̀ ṣàánú fún and mi. show mercy unto me. ẹ jẹ́ ká gbà ládùúrà Turn into bẹ́ẹ̀. prayer in the name of Jesus. orúkọ Jésù. Ọlọ́run à ń gbàdúrà lákòókò yìí Lord, we are praying at this particular time that ojú rẹ wá obìnrin rí. your eyes sought that woman. ó ní ọlọ́pọ̀lọpọ̀ opó ló wà He nílẹ̀ said, Ísírẹ́lì. many widows are in the land of Israel. ó ṣàánú fún kankan láàrin You wọn. didn't show mercy unto any. ìka kò bójú rẹ lọ́wọ́ lọ́rùn pàdé. None encounter ó your lọ sáàrin favor. àwọn kèfèrí. You went to the Gentiles ó dẹ̀ gbójú ẹ̀ síbẹ̀. and you set your gaze there. ó dẹ̀ róbìnrin kan. And you find a particular woman ó dẹ̀ ṣàánú fún. and show mercy unto her. Ọlọ́run mo gbàdúrà lónìí. Lord, I pray tonight, kí èsẹ́nìkan behold someone tó ń gbọ́ mi lákòókò yìí. that listen to me in a particular time like this. kí èsì situation rẹ̀. Behold our situation. kí èsì inú ìdè tó wà. Behold the pound that he or she kí likes èsì him. inú àjàgà tó wà. Behold the yoke that he or she likes fọjọ́ him. tó ti pẹ́. For long, kó wá ṣàánú fún and tọ̀. show mercy unto that particular ó person. gbàdúrà fún tọ̀ I pray lọ́wọ́lọ́wọ́. for that person tonight. àánú Ọlọ́run kó wá The ọkàn. mercy of the Lord will locate kó thee. wá ọ rí. Will locate thee kó ṣe ìdáǹdè rẹ. and perform your deliverance lọ́nà tó yàtọ̀ in pátápátá. a miraculous bí mo and ṣe special sọ way. fún Ọlọ́run lọ́wọ́lọ́wọ́ As yìí. I'm declaring unto God right now, ẹnìkan ń gbọ́ mi someone lọ́wọ́lọ́wọ́. is leading to me right now tọ́lọ́run ń wò ọ́. that the Lord is looking at you nípò tó wà. in your situation, bẹ́ẹ̀ mi ò tiẹ̀ rí ọ. even though I don't see you, gbóhùn mi. that you hear my voice. Ọlọ́run rí ọ nú ìdè. The Lord saw you in bound. Ọlọ́run rí ọ nú The àìsàn. Lord see you in sickness. Ọlọ́run rí ọ nú àjàgà The kan. Lord see you in one yoke or the Ọlọ́run other. rí pé o ti ń gbàdúrà fún nǹkan kan ti The pẹ́. Lord knew that you have been praying for a particular thing for long. ẹ̀gbọ́n tóbìnrin yìí sọ. Listen to that what the woman said. igi tí mò ń ṣẹ́ lọ́wọ́lọ́wọ́ This yìí. stick that I am fetching mò ń presently, ṣẹ́ igi yìí I am jọ. picking it kí n lọ wá oúnjẹ fẹ́mi so àtọmọ kan that tí mo I'll bí. prepare meal for myself and my káwa son, méjì jẹun. so that when we eat ká sì kú. and die nírú àkókò bíi in a eléyìí. time like this, ọ̀pọ̀lọpọ̀ ló ti rora ẹ̀ pín. many have thought less of you or myself. ọ̀pọ̀lọpọ̀ rò pé n tó kàn ní kú. Some has considered the next thing is death. tó rò pé kò sí ọ̀nà àbáyọ fóun That there's mọ́. no way out at all for him. or bóyá her. rí kan irú àwọn èèyàn bẹ́ẹ̀. Maybe you are such person tó ń gbọ́ mi that lákòókò listen yìí. to me tonight. mo gbàdúrà fún wọn I bẹ́ẹ̀. pray for you, son, lórúkọ Jésù. that in the name of Jesus, orí àdúgbà you lónìí. obtain the mercy of God today. obìnrin opó ìṣeré àánú tí ẹ gbà. As this woman, a widow, Lọ́wọ́ obtained Ọlọ́run mercy Jehovah. from the Lord God Jehovah. tọ́lọ́run kan bójú àánú wò. That God just behold her with mercy. obìnrin yóò kúkú lọ kò gbàgbọ́. This woman, she's not a believer. ikú ṣe èèyàn Ọlọ́run ni. She's not even part of the people of God. ṣùgbọ́n But Ọlọ́run dẹ̀ ṣàánú the fún. Lord showed mercy unto her. ìlú tó ti wá gan. From that city where she came ìlú from, tó yẹ kọ́lọ́run fúnra ẹ̀ dáná sun ni. it's a city that God should set on fire by torí himself. àwọn ganan ni orú òrìṣà tá à ń porúkọ ẹ̀ ní Báálì. But because they are the one that has the idol that we call Baal, Báálì ní Ísírẹ́lì ń bọ̀. this Baal is what they tó fi serve. Ọlọ́run nínú. That God's called to tó anger, mú kí Èlíjà jowú Ọlọ́run. that caused Elijah to jealous for tó God. jowú Ọlọ́run pé. He was jealous for ó lè God. tún Ọlọ́run lọ tó lọ fẹ̀jẹ̀ tó lọ rà padà. A nation that you redeemed láti ilẹ̀ Ísírẹ́lì from wá. the land of Israel. tó ná ọ ní ọ̀pọ̀lọpọ̀ I nǹkan. cost you so many things láti kó wọn jáde. to bring them forth. òfin àkọ́kọ́ tó ṣe. The first law that you did, pé wọn àgbọ́dọ̀ ní Ọlọ́run mẹ́rin yàtọ̀ that sí if ìwọ you Ọlọ́run have alààyè. no other God beside thee, the òfin living ni wọ́n gbé God. sọ́lẹ̀. They dropped this wọ́n law bẹ̀rẹ̀ sí bọ òrìṣà. and they begin to worship idol. ibẹ̀ láti lọ mú Jésíbélì wá. That is where Jezebel was níbi brought from. Jésíbélì ti lọ wá gangan. Where Jezebel came from, ibẹ̀ Ọlọ́run fúnra ẹ̀ kọjá that lọ. is where the Lord went tó to ti rí obìnrin opó yìí. and brought this woman tó ní kó tọ́ sí ìrànlọ́wọ́. that she knew that she deserved mo ń help. gbàdúrà fún ẹnìkan lónìí. I'm praying for someone tonight. Ọlọ́run ẹni tó dá ayé àti The ọ̀run. Lord, He that created the heaven á and yọ earth, kó o tọ́ fún will ìrànlọ́wọ́. see you and know that á you sì deserve rán ìrànwọ́ mercy sí ọ. and will send help á unto sì thee. rán àánú sí He will ọ. send mercy á unto sì thee. rán ìdáǹdè sí He ọ. send deliverance unto thee. á sì bà àjàgà ayé rẹ And jẹ́. break your yoke bó ṣe utterly. ṣe fóbìnrin Ọlọ́run wá ṣe bẹ́ẹ̀ As fún He ọ. did unto that woman, He will do Torí unto you. wípé Because obìnrin yìí ò nírètí. this woman is hopeless. ìrètí kankan ò sí fún un. There's no hope for her. ṣùgbọ́n But Ọlọ́run
The Lord, ẹni tó dá he that created him, tó rí kò tó wà in that situation, tó sì rí i pé and knew that kò yẹ kó kú. she ought not to die. Mo gbàdúrà fún ọ tó ń I gbọ́ pray mi you, my listener, nítorí tó ń là kọjá because of what you are passing through, o ò ní kú kú you will àìtọ́jọ́. not die untimely death. Nítorí tó ń là kọjá Because of what you are passing through, o ò ní kú kú òjijì. you will not die a sudden death. Ọwọ́ Ọlọ́run tó máa ń gbà yàn The là hand of God that tó delivers, sì máa ń wò yàn that sàn healeth, tó sì máa ń dá yàn nídè. that sets free. Kọ́wọ́ náà bẹ̀ sí kàn ní May àṣálẹ̀. that hand locate you tonight. Lórúkọ Jésù Olúwa kó ṣe In the bẹ́ẹ̀. name of Jesus, the Lord do so. Ọlọ́run ògo ni fún Lord, orúkọ. glory unto your holy A name. gbàdúrà kan sí i. We'll pray another prayer. Ẹ jẹ́ ká wo second king yẹn. Let's consider the book of 2 Kings, Torí méjì ní Jésù sọ̀rọ̀ ní lórí ń bẹ̀. because Jesus talked about two things Kó tó di there. pa ó gbàdúrà. Before we pray the Ó final sọ̀rọ̀ prayer, nípa ẹlòmíì ń bẹ̀. he's talking about someone there. Ó sọ̀rọ̀ nípa kílẹ̀ ń porúkọ rẹ̀. What's the name? Ó sọ̀rọ̀ nípa Námánì. He's talking about Naaman there. Námánì adẹ́tẹ̀. The Naaman, the Ó sọ̀rọ̀ leper. nípa ẹ̀. He's talking about him. Tí bá dé kí n sọ̀tàn yà á pẹ́ díẹ̀ ń If bẹ̀. I want to go deep into the story, it will take time. Námánì adẹ́tẹ̀ That man, Naaman, the leper, kò mọ̀ pé wòlíì tó lè mú òun lára dá wà ní Ísírẹ́lì. he never knew that the prophet that can heal him is in the land of Israel. Bíbélì pé olórí ogun. The Bible says he is a captain, Ó ní ṣùgbọ́n but adẹ́tẹ̀ ni. he is a leper. Gbàmí Sátánì ó jẹ́ kéèyàn ní gbogbo nǹkan ṣùgbọ́n yóò fi àbùkù kan sí lára. At times, Satan will allow you to have all things, but he will place a mark, a blot, a blemish on you. Àbùkù kan wà lára ẹ̀. There will be a blemish on you. Nǹkan kan wà tó sì máa dùn ẹ́ lọ́kàn. There will be things that will pain you to heart. Nǹkan kan wà tó jẹ́ kó rí i pé There will be something that ó ti lùlùlù. you have knocked it Ọ̀làyọlé lórí. and you did not have breakthrough on it. Ẹ̀tẹ̀ ọkùnrin yìí dẹ̀ ń fẹ̀ sí. The leper of this man is increasing Débi wípé to an extent that ọmọbìnrin kan tí wọ́n kó láti ilẹ̀ Ísírẹ́lì wá. a slave, a young girl that's a slave from the land of Israel, Tí tó ń sọmọ ọ̀dọ̀ ìyàwó ẹ̀. that she's a maid unto his wife. Òun ló rí i pé She's the one that identified that bàbá ọkọ ọ̀gá òun yìí adẹ́tẹ̀ ni. husband of her master is a leper. Ọmọbìnrin yìí ló sọ fún This young lady ọ̀gá ẹ̀ told her master wípé wòlíì kan ń bẹ ní Ísírẹ́lì. that there is a prophet in the land of Israel Èyí tí ó wò sàn. that will heal him. Ìyẹn ló jẹ́ kí ọba Síríà kọ lẹ́tà That is the reason why kings of Syria wrote a letter pé that ká lọ fún ọba Ísírẹ́lì. they give to the king of Israel. Ó ní kó wo Námánì sàn He said he should heal Naaman by force by fire. by force and by fire. Ọkùnrin yẹn ọba yẹn sì mọ̀ pé And the king knew that ẹni tó ránṣẹ́ sóun yẹn he that sent message to bóun him, ò bá ṣe ń tó ní if kó he ṣe didn't do what he commanded him, wàhálà bá orílẹ̀-èdè òun nìyẹn. trouble has come unto his nation. Nígbà tí lẹ́tà dọ́dọ̀ rẹ̀ When the message got to him, ṣe ló fa sọ́run ẹ̀yà he tore his regalia lórí ìgun wà tó wà. on his throne Toró bà pé òun ti dáràn. because he knew he's in soup. Ṣùgbọ́n But wòlíì Èlísà ní kó wá. Prophet Elisha said he Ó should ní yóò come mọ̀ pé because he knew that wòlíì kan wà ní there Ísírẹ́lì. is a prophet in Israel. Òun náà ní Námánì fi lọ bá wòlíì Èlíjà. That's why Naaman went to Elisha. Wọ́n ní mo fẹ́ ló ń bẹ̀ lélẹ́yìí. But what I want to use here is this. Ẹ jẹ́ ká kà á látẹsẹ̀ kẹwàá. 2 Kings chapter 5 verse Ẹ 10. jẹ́ ká látẹsẹ̀ kẹwàá kí n gbọ́. Tẹsẹ̀ kẹwàá ẹ̀ yes. Èlíṣà sì ránṣẹ́ kan sí wípé lọ Lọ. kí o sì wẹ̀ ní Jọ́dánì nígbà méje ẹran ara rẹ yóò sì tún bọ̀ sípò fún ọ Yes. ìwọ ó sì mọ́ ṣùgbọ́n Námánì bínú Ó bínú. ó sì padà lọ Ó padà. ó sì wí pé kíyèsí mo rò nínú mi pé Ah. dájúdájú òun jáde tọ̀ mí wá Òun ó jáde tọ̀ mí tọ̀ mí wá. yóò sì dúró yóò sì ké pe orúkọ Olúwa Ọlọ́run rẹ̀ yóò sì fi ọwọ́ rẹ̀ pa ibẹ̀ náà. Yes. Nígbà míì wà tó jẹ́ pé At times, ibi àìgbàgbọ́ ọ̀pọ̀lọpọ̀ dúró sí ni pé á ní à ṣé bá a ṣe ń ṣe iná ni ọwọ́ ṣe kàn mí. where unbelief of many lies is that is this how we are doing that the hand of God will touch me? Òun rò pé Námánì ó jáde wá. He thought Naaman Yóò wá Elijah fọwọ́ would kàn. come to him and lay hands on him. Yóò gbàdúrà. He will pray. Námánì àbí Èlíṣà The prophet Elisha, yóò jáde wá. that will come forth, Yóò wá fọwọ́ kàn he òun. will come and touch him. Ṣùgbọ́n But kò tiẹ̀ fojú kan wòlíì he Èlíṣà. didn't even set his eye on him. Nígbà tó dé ilé Èlíṣà, When he got to Elisha's house, ìta náà ti ránṣẹ́ sí i. they sent message to him outside. Ẹ sọ fún un Tell to him
ẹni kó lọ wẹ̀ lódò Tell báyìí. him that he should go and bathe in Jọ́dánì. this particular Jordan. Ọkùnrin yẹn láti compare Jọ́dánì That man has to compare Jordan pẹ̀lú odò ìlú ẹ̀. with his own river in his own city. I say, ṣé Jọ́dánì àti odò ìlú mi? The Jordan and my own city, the river in my Jọ́dánì tó city. dọ̀tí yẹn. The Jordan that is Ibẹ̀ ni kí n ti lọ wẹ̀. I should go and Ara bathe, mi ó wá yá. and they will be clean. Ó bá bẹ̀ sí bínú. He was rough. Ẹ kà síwájú kí n gbọ́. Yes. ṣùgbọ́n námánì bínú Sọ́kànnì bínú. ó sì padà lọ Ó padà lọ. ó sì wí pé Ó wí pé, kíyèsí kíyèsí. mo rò nínú mi pé dájúdájú Yeah. òun ó jáde tọ̀ mí wá Yes. yóò sì dúró Yes. yóò sì ké pe orúkọ olúwa ọlọ́run rẹ̀ Yes. yóò sì fi ọwọ́ rẹ̀ pa ibẹ̀ náà Yes. yóò sì ṣe àwòtán ẹ̀tẹ̀ mi. Yes. Abana àti Fapari àwọn odò Damasku kò há dára ju gbogbo àwọn omi Israẹli lọ Yeah. èmi kì í wẹ̀ nínú wọn Yes. kí èmi sì mọ́ Yes. bẹ́ẹ̀ ni ó yí padà Yes. ó sì jáde lọ ní ìrunú Ìrònú. Yes. àwọn ìránṣẹ́ rẹ̀ sì súnmọ́ Wọ́n súnmọ́. wọ́n sì bá a sọ̀rọ̀ Ah. wọ́n sì wí pé Ah. bàbá mi Bàbá mi. wòlíì bá wí fún ọ pé Ah. kí o ṣe ohun ńlá kan Ah. ìwọ kì bá ti ṣe bí Ah. mélòó mélòó nígbà tí ó wí fún ọ pé Ah. wẹ̀ kí o sì mọ́ Ọbẹ̀ dẹ̀ ni ìgbà tọkùnrin yẹn ń bọ̀ ó kó ẹ̀bùn tó yẹ sọ wòlíì Èlíṣà dọlọ́rọ̀ ó kó dání. While that man was coming, he came with a lot of gifts that will enrich Elijah. Ṣùgbọ́n Bẹ́ẹ̀. ìyẹn ò tiẹ̀ béèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀. Thou doesn't ask for anything from Ó him. kàn ní kó lọ He wẹ̀. just said you go and wash. Ìbádẹ́pọ̀ béèrè nǹkan láwọ́ ẹ̀. Had it been he asked for great things from thee, Náà a ní kó fún. won't you give unto Ó kàn ní him? kó lọ He wẹ̀. just said go and wash Kó dẹ̀ mọ́. and be clean. Ìwọ wà là ń bínú lórí yẹn. Why are you now enraged? A ti ẹ̀ kọ́kọ́ tíráì rẹ̀ wò náà. You first of all try. Yóò ṣiṣẹ́ kò ṣiṣẹ́. If you work or not. Kó tó sọ pé bẹ́ẹ̀ kọ́. Before you say it's no. Yes. Yes. nígbà náà ni ó sọ̀kalẹ̀ Ó sọ̀kalẹ̀. ó sì ti ara rẹ̀ bọ inú Jọ́dánì nígbà méje Yes. gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ènìyàn Ọlọ́run Yes. ẹran ara rẹ̀ sì tún padà bọ̀ gẹ́gẹ́ bí ẹran ara ọmọ kékeré Yes. òun sì mọ́. Ó sì mọ́. He was clean. Mo gbàdúrà fún ẹnìkan tó I ń gbọ́ mi pray for someone listening to me lábẹ́ program ọ̀sẹ̀ àná yìí. under this week of mercy program. Ọlọ́run ó dá ọ padà bọ̀ wá sí. The Lord will restore you, amen. Ó ní ara rẹ̀ sì padà ó mọ́. And he was clean. Ó tún padà di bí He ọmọdé. came again unto a flesh of Ó a tún baby. padà sípò tó wà. He was restored to a Mo particular gbàdúrà state. I pray fẹ́nìkan. for someone tonight. Tó bá jẹ́ pé ẹ̀kọ́nọ́mì ẹ ló ti lọ And even your economy has gone. lábẹ́ program ọ̀sẹ̀ àná yìí. Under this week of mercy program, Ẹ̀kọ́nọ́mì rẹ̀ your economy, Ọlọ́run á dá padà bọ̀ wá sí. the Lord will restore it. Tó bá jẹ́ pé o ti ní ìpèníjà tí wọ́n pè ẹ̀ ń tán pè ní health problem And ni it been you have a health challenge, tó wà lórí àkéte àìsàn that you are on sick bed, tó mọ̀nà àbáyọ that you know a way out, tó wò pé that you consider it ṣé that, mo tún lè padà kí n tún dàbí tàtijọ́ can my health be restored? Can I be kí n of tún dúró hope báyìí and stand like this kí n tún rìn bí mo ṣe ń rìn and walk the Kí n way tó jẹ bó o ṣe ń and jẹ. eat the way I used to eat? mo gbàdúrà I fún ọ pray for thee lórúkọ Jésù in the name of Jesus. Ọlọ́run ó dá ọ padà bọ̀ wá sí. The Lord will restore you. Ó bá jẹ́ pé àìsàn ni And it be sickness, àjàgà àìsàn rẹ já your yoke of sickness are broken. ìdè àìsàn rẹ ó sì já The bond of your sickness are broken too. ohunkóhun tó bá fi ọ́ sábẹ́ ìdè kan Whatsoever that bounds you, abẹ́ àjàgà kan be under any yoke, òun ti ń bá yí you tipẹ́tipẹ́ have been laboring under it for long. òun wá ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ And you listen to me right now, lábẹ́ ọ̀sẹ̀ àánú yìí under this week of mercy, ìdè yẹn já sọ those yoke are broken. ogun náà ṣẹ́ wọlé That battle are consumed utterly. òkè náà kó bẹ̀ sí máa di That pẹ̀tẹ́lẹ̀ mountain are surmounted. ọkùnrin jáde láti inú omi wá This man came out from the water ó kàrí pé nǹkan ṣe yí padà and saw that things have changed. lábẹ́ ọ̀sẹ̀ àánú yìí Under this week of mercy, wàá jáde láti bẹ̀ bọ́ sínú ògo you will come forth into glory, bọ́ sínú ayọ̀ to joy, bọ́ sínú ìbùkún to blessings, bọ́ sínú àṣeyọrí to success, bọ́ sínú nǹkan tó o ti ń gbàdúrà fún to so many things that you have been praying for láti ọ̀pọ̀lọpọ̀ for so ọdún many years. lórúkọ Jésù bẹ́ẹ̀ ni ó ṣe rí In the fún name ọ of Jesus, so shall it be. ẹ dára kà parí. Let's read it. Yes. Let's round it up. ó sì padà tọ̀ ènìyàn Ọlọ́run náà ó lọ tọ́ lọ òun Yeah. àti gbogbo ẹgbẹ́ rẹ̀ Yes. wọ́n sì wá wọ́n sì wá wọ́n sì dúró níwájú rẹ̀ wọ́n dúró níwájú òun sì rẹ̀ wí pé òun sì wí pé wò ó nísinsìnyí wo ni mo nísinsìnyí tó mọ̀ pé Eh. kò sí Ọlọ́run ní gbogbo ayé Ẹ̀hán. ní Ísírẹ́lì. gbogbo ntọ́lọ́run fẹ́ gbà nìyẹn That is all what God desires. tọ́lọ́run ò fi ya awẹ́ nìkankan ní Ísírẹ́lì That he never seeks for
anybody in Israel. tó mọ̀ pé àwọn yẹn ti rí òfin. Because he knew that those ones, they àwọn yẹn aláìmoore ni wọ́n. those ones that are ingrate. àwọn yẹn ò kọ Ọlọ́run sí nǹkan They kan. did not take God for anything. àwọn yẹn ò mọ nǹkan tí wọ́n ní. Those ones did not appreciate what they have. wọn àmọ́ títóbi nǹkan tí wọ́n They ní. don't appreciate the greatness of what they wọn have. àbọ̀lá fún agbára They do Ọlọ́run not mọ́. honor the power of God. ntọ́lọ́run fẹ́ kí àwọn ọmọ Ísírẹ́lì jẹ́wọ́ What God desired that the Israelites should confess nípa títóbi ẹ̀ tí wọ́n sọ. about his greatness that they never lónìí confessed. yìí ni mo mà. That today I know that. bá tó bẹ̀ yẹ kà kí n gbọ́. yes. ó sì padà tọ̀ ènìyàn Ọlọ́run náà ó lọ. wí pé yes. òun àti gbogbo ẹgbẹ́ rẹ̀. Yes. wọ́n sì wá. Ah. wọ́n dúró níwájú rẹ̀. Yes. òun sì wí pé. Ah. wò Wò. ó. nísinsìnyí ni mo tó mọ̀ pé. nísinsìnyí ni mo tó mọ̀ pé kò sí Ọlọ́run ní gbogbo ayé. ní gbogbo ayé bí kò ṣe ní Ísírẹ́lì. bí kò ṣe ní Ísírẹ́lì. ǹjẹ́ nísinsìnyí. Yes. èmi bẹ̀ ọ́. Yes. gba ẹ̀bùn lọ́wọ́ ìránṣẹ́ rẹ̀. kò ní gbẹ̀bùn. He will not receive the gift. kò ní gbẹ̀bùn. He will not receive the gift. ṣùgbọ́n mo fẹ́ gbàdúrà parí But I want to pray conclusively fún wọn tó ń gbọ́ mi. for you, my listener. mo gbàdúrà fún ẹ I pray for you, kí wọ́n gan bá lè mọ̀ pé for you to know that ń tà pé Jésù ló ń jẹ́. what we call Jesus is what he is. olùgbàlà ni, He's a savior. olùdáǹdè ni, He's a deliverer. olùwòsàn ni. He's a healer. kí wọ́n náà bá lè wá sí Jésù For you to come to the side of Jesus kó lè bá Jésù rìn. and walk with Jesus. mo gbóhùn sókè mo gbàdúrà I fún ẹ. raise up my voice, I pray unto thee. gbogbo ohun tó bá wà nù ayé ẹ As lónìí many things that are lies in your life today tó pè fún ìdáǹdè. that calls for deliverance. mo náwó síta lórúkọ I Jésù. stretch out my hand in the name of Jesus. Ọlọ́run kó máa kàn ọ́. May the hand of the Lord touch you. lórí ìta ìṣòro yẹn At gángan that point of your problem, Ọlọ́run kó bẹ̀ sí máa kàn ọ́ may bẹ́ẹ̀. the hand of God touch you. mo ṣe náwó síta yìí As I stretch out my hand, mo ná sí ẹnìkan fún ìdáǹdè. stretch it forth for someone for mo deliverance, ná sí ẹnìkan fún ìwòsàn. unto someone for healings, mo ná fún ẹnìkan sí ìbùkún. unto someone for blessing, mo ná sí ẹnìkan tó ń wojú Olúwa fún ọba. unto someone that is seeking for the fruit of the womb lẹ́yìn of the tá a bá Lord. parí That program after this program, wàá lóyún you conceive, wàá sì bímọ. you will deliver. mo ná sẹ́nìkan tó dojú gbogbo ọjọ́ tó ti I pẹ́. stretch it forth to someone that is Mo battling with gbàdúrà the wípé problem for long, that kó o bá lè mọ̀ pé tòótọ́ for Olúwa ni you to Jésù. know that Jesus is Lord pé ọmọ indeed, Ọlọ́run ní that tòótọ́. Jesus is the Son of God ó sì truly, olùgbàlà. and is the Savior. mo sọ jáde I wípé declare it out that ìdè rẹ kó bẹ̀ sí máa já. the yoke are broken, ogun rẹ kó bẹ̀ sí máa ṣẹ́wọ́lẹ̀. your battle are conquered. Ọlọ́run aláàánú The mercy of kó God bẹ̀ sí máa fọwọ́ kàn ọ́. may touch you. Ọlọ́run ògo ni fún Lord, orúkọ glory unto your holy name. Olúwa dúpẹ́ lọ́wọ́ rẹ Lord, we thank you tonight fún àwọn tó gbọ́ wa ní for our àṣálẹ́ listener tonight, torí pé àmọ́ kó ti fọwọ́ kàn wọ́n because we know you have touched kó them, ti dá wọn nídè you have delivered them, kó ti